ṣàfáà tí ó lọ mú ọṣẹ lórí àjà. Wọ́n ń ṣàfáà tí máa lọ mú ọṣẹ lórí àjà. Lórí àjà. Lórí àjà. Ọṣẹ tí ó máa wẹ̀. Bí ọṣẹ ni ó máa wẹ̀. Ọṣẹ tí ó máa wẹ̀. Ọṣẹ tí ó máa wẹ̀. Tó ajá sí pé orí àjà ni ó ti máa mú. Tó jẹ́ pé orí àjà ni ó ti máa mú. Láti fi bà tàwọn ọmọ mi jẹ́. Láti fi bà tọmọ ọlọ́mọ jẹ́. Wàhálà tá a bá wà. Gbogbo ìṣesí yòówù tá a bá wà. A máa dúpẹ́ fọ́lọ́run náà. A máa dúpẹ́ fọ́lọ́run fún gbogbo ẹnikẹ́ni tó bá mọ núrò. Alhamdulillah. Alhamdulillah. Bí bàbá bímọ. Bí a bá bímọ. Tá a bá ṣe kó mọ. Tá a bá ṣe kó mọ ọmọ tá a bí. Kí la kọ́kọ́ wí? Kí la kọ́kọ́ wí? Alhamdulillah la ṣe. A kó ewu ọmọ a sọ pé alhamdulillah. Bí èèyàn bá kú. Bí èèyàn bá kú. Tá a bá fẹ́ kírun sí lára. Tá a bá fẹ́ kírun sí lára. Kí la kọ́kọ́ wí? Kí la kọ́kọ́ wí? Ọpẹ́ náà la kọ́kọ́ dá fún Ọlọ́run. Ó ṣe é dá ní o tó tẹ́ wa lọ́rùn. Ó ṣe é dá kò tẹ́ wa lọ́rùn ni o. A máa dúpẹ́ fún náà. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ẹ̀dá tó mọ núrò tó jẹ́ mùsùlùmí òdodo. Gbogbo ntọ́lọ́n bá ṣe fún ó ṣe é dá ni ó dùn mọ́nú ni kò dùn mọ́ nínú ni. Ipò tá a máa bá mùmí ní kó ṣáà máa dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ó ṣe é. Èèyàn ò lè mọ yìí. Èèyàn ò lè mọ yìí. Àfi tó bá dé mẹ́ta. Àfi tó bá dé mẹ́ta. Tó bá wọn kọ́. Wọ́n máa wá bẹ ọ̀pọ̀ àwọn ilé ìpè kí ló fẹ́ káwọn kọ́. Ààyè wà ń bí èyí tẹ́ bá fẹ́ kọ́. Ààyè wà ń bí tẹ́ bá fẹ́ kọ́. Wọ́n á ní àníwọ̀. Ọ̀dọ̀ ìwọ ló fẹ́ kó kọ́ ìwọ làwọn fẹ́ kọ́ fún. Ìwọ làwọn fẹ́ wọ́n máa sọ fún bàbá pé ẹ̀yin làwọn fẹ́ kọ́ bàbá làwọn fẹ́ kọ́ fún. Tẹ́ ẹ bá ti kọ́ sí bí èmi náà lè kọ́ fún. Bẹ́ẹ̀ bá bàbá wa kọ́ lẹ́sì pé tẹ́ ẹ bá ti kọ́ sí bí àwọn náà lè kọ́ fún. Torí mo lágbára àti ṣe tèmi. Ọmọ lágbára àti ṣe tiwọn. Báwọn ní àwọn lágbára láti ṣe tàwọn àmọ́ ibi báyìí náà ni kó máa ṣe gbogbo tó bá fẹ́ ṣe sí. Èyí tí mo ń ṣe bí n ṣe ń ṣe yìí kí n bá dúró síbi kan tí mo pé síbẹ̀ àwọn èèyàn ó wá bá mi. Bí bàbá wa ti ń ṣe tí wọ́n ṣe fún wa lọ́dọọdún yìí tán bá dúró síbi kan tán dá dúró tí wọ́n pẹ́ tèmi lélẹ́yìí ibi yòówù tán bá dúró sí ayé òpè lọ bá wọn bẹ̀. Tòògùn kọ́. Tòògùn kọ́ o. So mo á ní èyí tí bàbá mi fi ilẹ̀ yìí. Èyí tí bàbá wa ṣe hádẹ́mọ̀ fi ilẹ̀ yìí. Màá gbé débi tí ó lámì. Bàbá láwọn ó gbé débi tí ó lámì. Àmín. Òun náà mo wà lẹ́nu ẹ̀ yìí. Òun náà ni bàbá wa wà lẹ́nu ẹ̀ yìí. Àwọn èèyàn fẹ́ kí n kú. Àwọn èèyàn ro kan pé kí bàbá ó kú. Kò sí kúkú mi lọ́wọ́ wọn. Wọ́n retí pé ká bàbá kú. Kò sì sí kú bàbá lọ́wọ́ ẹnì kankan. Torí wọn sì ń bẹ̀ ńjọ́ tó lọ́hùn ń dá mi. Ìjọ tí Ọlọ́run dá bàbá wa. Ìjọ tí Ọlọ́run dá bàbá wa kò sí èèyàn ń bẹ̀. Ẹ jẹ́ afárábalẹ̀. Al-Qur'ani sọ wípé bismillahir rahmanir rahim. Ma ashhadtuhum khalqa as-samawati wal ard wala khalqa anfusihim wa ma kuntu muttakhidhal mudillina aduda. ما زادتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق
kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. àti Ọlọ́run dá sánmà. ما أصابتهم خلق السماوات والأرض. mi ò pe ẹnìkan síbẹ̀. Ọlọ́run ní mi ò pẹ́ nìkan kan síbẹ̀. ولا خلق أنفسهم. ìjọ tí mò ń dá àwọn náà. ìjọ tí mo ń dá àwọn náà. mi ò pe ẹnìkan síbẹ̀. mi ò pẹ́ وما كنت متخذ المضلين عضدا. ọlọ́run yìí wá alábòsí kó fi ṣèkúnwọ́. ọlọ́run yìí wá alábòsí. Ọlọ́run kì í wá alábòsí. kó fi ṣèkúnwọ́. tí ó fi ṣe ìkúnwọ́. gbogbo ẹni bá ní kẹ́ ẹ kú òun ló máa kú. ìjọba abẹ́ dá yín kò sẹ́ni kankan wọn ní bàbá bá rò ó kú àwọn náà ni wọ́n forí ara wọn rù ú. nípa bẹ́ẹ̀ ìyẹn kan. ìyẹn kan. ẹlẹ́ẹ̀kejì. mo fẹ́ dúpẹ́ fún torí tí àwọn ò bá mọ pé dá fún yàn. téèyàn ò bá mọ pé dá fún yàn. o ò lè mọ Ọlọ́run dúpẹ́ fún. o ò lè mọ Ọlọ́run dúpẹ́ fún. àkọ́kọ́ ni mo rí pé mo dúpẹ́ fún bàbá wa ọba ìlú Ìlọrin. والله يعصمك من الناس لا تخاف ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. kọ́lọ́n kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Àmín. ààyè náà tí wọ́n wà. ààyè náà tí bàbá wa bàálù lọ́rí wà. tí wọ́n jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn baba ńlá wọn. tí wọ́n jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn baba ńlá wọn. látọ̀dọ̀ Sheikh Alim. látọ̀dọ̀ Sheikh Alim. Onjanta. Onjanta. gbogbo àwọn ọba tó ti lọ. gbogbo àwọn ọba tí wọ́n ti lọ. Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn. wọ́n wá dórí ọba wa ìkọlọ́n kó lọ́rẹ̀ ẹ̀mí wọn. tó fi wá dórí ọba wa tì ní kọ́lọ́n bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. ẹni tí ó bà wọ́n jẹ́. tó ń bà wọ́n nínú jẹ́. ohun tí ó bà wọ́n nínú jẹ́. ohun tí ó bà wọ́n nínú jẹ́. kọ́lọ́n má gbé mọ́. ohun tí ó bà àwa náà nínú jẹ́. ohun tí ó bà àwa náà nínú jẹ́. kọ́lọ́n dá dúró kó má gbé kó wa. Ọlọ́run dá dúró má fi kàn wá. ó wá jẹ́
rántí ṣe àdúà. ó wá rántí ká jẹ́ kó rántí ká jẹ́ ṣe àdúà. fún bàbá wa Imam Fúlàní. fún bàbá wa Ìmáàmù Fúlàní. Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn. Àmín. Kó bá wa ṣe ìkẹ́ tó pọ̀. kọ́lọ́n bá wa ṣe ìkẹ́ tó pọ̀. Kó bá wa ṣe fún wọn. kó bá wa ṣe fún wọn. Ó sì bá wa kẹ́ Professor Bidmas. kó bá wa kẹ́ Professor Bidmas. Lánre Bidmasi Lánre Yusuf. Bidmasi Yusuf. Ọlọ́run bá wa kẹ́ àwọn náà. Àmín. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo Ọlọ́run bá wa wọn. kẹ́ gbogbo wọn. àlékún ìkẹ́ Ọlọ́run bá ṣe fún àwọn tó ń bẹ́nu kẹ́nu Ọlọ́run ṣàlékún ìkẹ́. àwọn tọrọ wọn kù díẹ̀ káàtó Ọlọ́run ṣàmójúkò fún gbogbo wọn. Ẹgbẹ́ wọn yẹn dà. ntẹ́ fi wọlé yẹn ó dáa púpọ̀. Gbé Wọ́n wọ́. bọ̀ Bàbá ló bẹ́ẹ̀ dáa. tẹ́lẹ̀ ni. Bàbá làwọn ń bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ ní. bàbá aláwọn ń bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ ni. Àmọ́ nígbà tẹ́ gbé tẹ wípé rahamuhu rabbi. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. Ọlọ́run bá wa kẹ́. Àtàwọn àfáà wọn. àti àwọn àfa wọn. Àti bàbá wọn. àti bàbá wọn. Àti bàbá bàbá wọn. àti bàbá bàbá wọn. Àti bàbá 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 wọn. àti bàbá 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 wọn. Àwọn ni wọ́n tẹ́ gbogbo kìíní ìkalẹ̀ o. àwọn ni wọ́n tẹ́ gbogbo kinní wọ̀nyí kalẹ̀. Iṣẹ́ tí wọ́n dẹ̀ ṣe iṣẹ́ tí wọ́n ṣe fọ́lọ́run. fún Ọlọ́run. Ọlọ́run fi yọrù Sheikh Adam. Ọlọ́run fi yọrù bàbá Sheikh Adam. Ló fi yọrù wọn tó fi yọrù bàbá Sheikh Adam. lára wọn. lára wọn. Àwọn bàbá náà kì í ṣe pé oògùn ni wọ́n ń ṣe o. àwọn bàbá tá a wí yẹn wọn ń ṣolóògùn. Àáfàá ni wọ́n. àfáà ni wọ́n. Àáfàá gidi. àfáà gidi tí ó ń ṣe àfọwọ́ olólùgbòhùn. O ṣeun o ṣeun. Kì í ṣàáfàá tí ó lọ mú ọṣẹ lórí àjà. wọn ń ṣe àfáà tí máa ń lọ mú ọṣẹ lórí àjà. Lórí àjà. lórí àjà. Ọṣẹ tí ó máa wẹ̀. ebi ọṣẹ ni ó máa wẹ̀. Ọṣẹ tí ó máa wẹ̀. ọṣẹ tí ó máa wẹ̀. Tó a já sí pé orí àjà ni ó ti máa mú. tó jẹ́ pé orí àjà ni ó ti máa mú un. Láti fi bá tàwọn ọmọ mi jẹ́. láti fi bà tọmọ ọlọ́mọ jẹ́. Wọn à ṣe bẹ́ẹ̀. wọ́n ń ṣerú àfáà bẹ́ẹ̀ àfáà gidi ni wọ́n. Òun ni bàbá Sheikh Adam náà jogún lára wọn. òun náà ni bàbá Sheikh Ádámù náà jogún lára wọn. Ẹni tí wọ́n jogún ni ohun tí wọ́n jogún ni àràmọ́kọ́. àràmọ́kọ́. Kì í ṣe pé à ń ra mọ́ bàbá wọn. kì í ṣe pé à ń ra mọ́ bàbá wọn. Kì í ṣe pé à ń ra mọ́ àwọn tó bí wọn. kì í ṣe pé à ń ra mọ́ àwọn tó bí wọn. Òun làwọn náà wá jogún. òun làwọn náà wá jogún. Láti tọ́mọ ọlọ́mọ kọ́mọ ọlọ́mọ yè. láti ń jẹ́ pé gbàtọ́ fẹ́ tọ́mọ ọlọ́mọ náà fi rí ọmọ náà tọ́ tó fi yè. Ní tí wọ́n jogún ni. ohun tí wọ́n jogún ni. Wọ́n bá lọ́wọ́ bàbá wọn. wọ́n bá lọ́wọ́ bàbá wọn. Wọ́n bá lọ́wọ́ bàbá bàbá wọn. wọ́n bá lọ́wọ́ bàbá wọn. Bàbá wọn ló ń jẹ́ Abdulbaki. bàbá wọn ló ń jẹ́ Abdulbaki. Bàbá wọn ló ń jẹ́ Habib. bàbá wọn ló ń jẹ́ Habib. Bàbá tó tún bí yẹn ló tún jẹ́ Abdullahi. bàbá tó bí yẹn ló tún jẹ́ Abdullahi.
àfáà ni wọn. àfáà ni gbogbo àwọn tá a rí wọ̀nyí. ó rà kì í ṣàfáà tòsí. wọn ń ṣàfáà tòsí. àìjẹ́ àfáà tòsí. àjẹ́ àfáà tòsí. òun ló mú kí bàbá wọn kó fi lọ wásá. òun ló mú bàbá wọn kó fi lọ sí wásá. iṣẹ́ dáwà ni bàbá wọn bá débẹ̀. iṣẹ́ dáwà ó ní wọ́n bá débẹ̀. òun ni bàbá wọn nígbà tí bàbá wọn padà gbogbo ilẹ̀ Yorùbá yìí kò síbi tí bàbá wọn fẹsẹ̀ dé. nígbà tí bàbá wọn padà gbogbo ilẹ̀ Yorùbá yìí kò síbi tí bàbá wọn fẹsẹ̀ dé. ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀. ẹ jẹ́ dúró bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. gbogbo wọn bá wa kó wọn. Àmín. ọlá nẹ́bí. ọlá nẹ́bí. sallallahu alayhi wa sallam. gbogbo àwọn tó wá ṣoore. gbogbo àwọn tó ṣoore síbí. tí wọ́n ti lọ. tí wọ́n ti lọ. ọwọ́ orí wọn ò dúró ó wà ń bẹ̀. ọwọ́ oore wọn tí wọ́n ṣe kí wọ́n tó lọ kò dúró ìwà ń bẹ̀. Ọlọ́run kó ṣàánú gbogbo wọn. Ọlọ́run ṣàánú gbogbo wọn kó ṣàlékún ìkẹ́ fún gbogbo wọn. ala bisimilayi kul huwa Allah. bisimilayi kul huwa Allah. bisimilahi rahman rahim. qul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àmín. naam.